eyin fojowo ko sori sha ti o se bi ogun lagbede ko sa mana ko sa mana ko sa makunrin to le dabi re o dele o dele o dele o dele o okunkun tokun bawo losan e soju mi e soju re oju awo ni se agbe dolaro aluko lolosun apadi to siju di ogiri to giri ni se dele tirele mi iwa na nka temi o gbogbo lọwọ mi ẹyin ọmọge ìlú wa ẹ má dọwọ ẹ má fi dodo gbọkọ lọwọ mi bí ẹ bá dọwọ ńkọ ilé ajọ olè ajá ẹyẹ burúkú akẹ gbére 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 gbére. Lori agboko lowo eni e ma bi bebe gboko lowo mi dele o dele o dele o baye ba pa mi nitori ire e je mi asan e je mi asan dodore o siju di ogiri to giri ni se dele tirele mi iwa na nka temi o baja bayali owura o dele ma gbagbe mi moru bébé gbọ́kọ́ lọ́wọ́ mi ẹ má fi bébé gbọ́kọ́.